tí mo dá lónìí orí mi àfiré torí níre là ń sọ̀rọ̀ àtàrẹ ìbà fádá ni wáyé o tó fún mi lóhùn ẹnu mi èmi ṣèbà fẹ́lẹ́dùmarè oníbú ọ̀rẹ́. wí láfin wo dédé wá bí o bébí àwọn ọmọ ọ̀wọ́ ọmọdé náà gbé mi wá sí gbàgede ẹ̀yin ọmọ ọ̀wọ́ ẹ̀wà mọ́ gbọ́gun ó ṣe mọ́ kó igi àwọn bàbá tó ń lẹ́ o ọmọ ọlọ́wọ́ ọmọdé o ọlọ́wọ́ wọn kì í jẹrẹ ẹdun nítorí ẹdun ló ṣe bàbá wọn lóore èjì àlùmíníyàn ọmọye ìbẹ̀kún ajílẹ̀ tí ọmọye ọkà o sóhun gbóhùn ẹnu mi ẹ̀gùn àlùmíníyàn dùn ọkà lódì gángan ìyẹn abara funfun níníní ọkà abara pàyìpàyì ọlọ́padà ṣe mẹ́kọ̀ọ́ dání o bó o bá mẹ́kọ̀ọ́ dání wọ́n lọ rè yé kuru ọmọ àfìrù lálẹ́ nígbà lọ́bọ̀ ọ̀wọ́ àdàgbà jálẹ̀ àmùrè ọmọ dada kú àdá ọmọ dada kú àdá ọmọ àdá sọ̀kò tó títí àdá òrèrè oko jẹ ọmọ àdá jìyà bẹ́ẹ̀ ni tí ó kókó gbélé rí o àdá tókò dé àdá sùn gbọ̀ngàn.